dìbò fún dìbò fún láwọn ló kàn. Ìyànjú wo lẹ lè gba ìjọba? Kò síyànjú kan ṣo kó kúrò lórí oyè ni ó ń bọ̀ ìlú jẹ́ kó kúrò lórí oyè. Kò síyànjú kan ṣo. Tí ráìsì bá wùn ẹ jẹ àbí kò jẹ̀bà. Ohun ẹ̀bà òun pàápàá lára kò dàn mọ́rán. Ẹ bá wa gbàdúrà fún ìjọba orílẹ̀-èdè. Ìgbà tá a gbà fún àgbà títí. Ó lóun ò béèrè àdúrà. Sọ kí ló dẹ̀ kú pé ló sì máa gbé kó bẹ̀. Ebi ń para lù. Ebi ẹni ń kú kọ́ àìsàn wà láàárẹ̀. Kí máa parọ́ ó ti ń sọ everybody o. Bá a fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣéjọba nídìí àdúrà ni. Lásìkò ìbí gbogbo nǹkan ṣe ń lọ kò tẹ́ wa lọ́rùn. Oúnjẹ ti di pátápátá ti jẹ. Orílẹ̀-èdè Nàìjíríà wa yìí kò dáa rárá o. Oúnjẹ hàn, epo hàn. Máa parọ́ ó ti ń sọ everybody o. Ó ti ń sọ everybody o. Gbogbo akọ̀ manage. Kò jọ pé nǹkan tá a bá rí láì jẹ. Ó ti sọ everybody ká lọ sí straight point. Ó ti sọ everybody. Ó ti sú wa. Akọ̀ manage. Kí lẹ fẹ́ kí ìjọba ó ṣe? Kọ́ba wá ti ṣe sí ni gbogbo wọn ti wọ́n jù. Kí lẹ fẹ́ kán wá sùn ṣe sí? Ọ̀rọ̀ epo, oúnjẹ ti di pátápátá ti jẹ. Gàrí gan ẹni tó bá mu gàrí nísìnyí olówó ló mu gàrí. Àyíké ìgbà kan ló máa ní kó mu gàrí ó sásí kọ̀rọ̀. Nísìnyí mu gàrí kó bọ́ síta àtàrí pẹ̀lẹ́ pà ní. Ìjà burúkú ni o. Láàárín tani àti tani? Ọkọ̀ àtayá ni. Àwọn àmáìdì pé bóyá ọmọ wà bí àbọ̀ ọmọ òsì bẹ́ẹ̀. Ìgbà kan wá ní pé ẹ jẹ́ kó mọ́ lọ sùkà tó sọ̀rọ̀. Irọ́ ni o. Ìjà tí ṣẹlẹ̀ lójú ọmọ báyìí. Ojú ọmọ gan máa jókòó máa tọ́sọ̀ wọn àwò. Lórí owó iná ni. Ètò ìjọba Nàìjíríà yìí. Ọlọ́run á bá wa ṣe. Àmín o. Ọlọ́run ló ń bá wọn ṣe nǹkan. Ebi ń para lù. Ebi ẹni ń kú kọ́ àìsàn wà láàárẹ̀. Ẹni kò ṣàìsàn ń kú nítorí ń jẹ yẹn ni. Ṣẹ́rí epo yẹn ló kọ́ bá wà di ọ̀dọ̀ bá wa ṣínà lẹ̀. Bá ṣe ń lò látijọ́ yẹn ká máa lò nígbà. Ẹ̀wọ̀n ń wà nígbà míì. Ìyá gbé kámẹ́rà síbẹ̀. Ṣẹ́rí ẹ̀rí kiri kan níbẹ̀ náà. Kò sí. Àwọn ọmọ bá fún mi lówó oúnjẹ ní gbàpọ̀ máa orí má làbí ra méjì kì máa rí. Kò sí nǹkan kan. Káńtà mi lè wà níbẹ̀ yẹn. Nítorí ń gbélé. Orílẹ̀-èdè Nàìjíríà wa yìí kò dáa rárá o. Àwọn òṣèlú tó wà níbẹ̀ àti àwọn ìjọba wọ́n bá wa tún Nàìjíríà yìí ṣe. Epo ti hàn jù, ọjà ti hàn jù. Gbogbo ohun tá a rà ní 50 naira ń sìn 200 là ń rà. Ìta rà ní 300 1000 là ń rà. Gbogbo nǹkan tiẹ̀ ti hàn jù. Orílẹ̀-èdè wa kò tiẹ̀ yé wa mọ́. Ṣé ẹ sì ń gbádùn ìjọba yìí báyìí? Mi ò gbádùn ẹ̀ o, gbádùn ẹ̀ kó tiẹ̀ kúrò lórí oyè gan. Ó kúrò lórí oyè fún wa báyìí. Lóhùn máa ṣe fún wa, òun máa sọ ìlú dẹ̀rọ̀ fún wa. Kò tiẹ̀ sọ ìlú dẹ̀rọ̀ rárá. Ní ìṣẹ́jú kan ẹ bá wa gbàdúrà fún ìjọba. Bá a fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣéjọba nídìí àdúrà ni. Bá wa tún lù ṣe tó bá wa tún lù ṣe àgbàdúrà fún Ọlọ́run ọba kó ràn lọ́wọ́. Kó fún ní okun àti agbára tó máa fi ṣe tó máa ṣe yanjú. Lásìkò ìbí gbogbo nǹkan ṣe ń lọ kò tẹ́ wa lọ́rùn. Nǹkan tá ń fẹ́ ní ìsinmi kí ìjọba ṣàánú wa. Gbogbo ọ̀nà tó bá lè bá wa ṣe kí epo lọlẹ̀, epo náà ló ń fa gbogbo ẹ̀. Epo ni gbogbo iṣẹ́ tá à ń ṣe láyé ìwọ tó máa wọ mọ́tò lọ síbì kan. Epo náà ni kíjọba ṣàánú wa. Kán bá wa jẹ́ kí epo lọlẹ̀, kán jẹ́ kí gbogbo ẹ̀ kó rọ̀ wá lọ́rùn. Oníkọ́ dìbò fún láwọn ló kàn. Títí tí ó máa lọ ọdún mẹ́jọ, ó tún máa lo gbogbo yẹ́ ìtọ́ láì ṣe nǹkan kan gbogbo epo wọn. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ epo náà ló fà? Epo ló fà á. Epo bá fà bẹ́ẹ̀ bí epo bá hán. Aṣáṣì má lè jẹ ìgbà káàkiri sọ pé Babangida ó ṣe pa ó ṣàwò. Kò tí ì burú báyìí. Bẹ́ẹ̀ ta sí ìgbà tó wá jẹ́ Yorùbá ara wa. Kí ló dé? Ìnira yìí ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Kí ló dé? Ìyànjú wo lẹ lè gba ìjọba? Kò síyànjú kan ṣo kó kúrò lórí oyè ni ó ń bọ̀ ìlú jẹ́ kó kúrò lórí oyè. Kò síyànjú kan ṣo kó kúrò lórí oyè ni kẹ́ni gidi wọ bẹ̀. Kí ló dé? Ẹ bá wa gbàdúrà fún ìjọba orílẹ̀-èdè. Ìgbà tá a gbà fún àgbà títí. Ó lóun ò béèrè àdúrà. Sọ kí ló dẹ̀ kú pé ló sì máa gbé kó bẹ̀.
ìnira yìí tiẹ̀ ti pọ̀ jù kí ló dé. Ọlọ́run ràn wá lọ. oúnjẹ kan bàbá jẹ oníjọ́ kejì pẹ̀lú ọmọ. Gbogbo àwọn abilékọ àwọn ọmọ sísí tí ò yẹ kọ́ lọ bá ṣiṣẹ́ nùbì wọ́n lọ ṣiṣẹ́ nùbì gbà tí ó sì ṣẹ́ kí ló dé. Ìnira yìí ti pọ̀ jù ó tiẹ̀ ti pọ̀ jù. wọ́n fọ́kùn oṣù pé ó lè délé ó lè dóko báyìí. Níbo ló ń ṣe bí rọ́nà náà gbọ́n pàtó ra wa lé wọ́n pàtó wọn jẹ́ rọ́ọ̀wù náà owó òun ló ń wo ṣiṣẹ́ tó bá ṣe iṣẹ́ kò ní mọ̀nà tó máa fi gbà padà. Wọ́n máa mọ̀nà tó máa fi gbà padà so Ọlọ́run bá wa kó sí inú. Ọlọ́run bá wa kó síjọba nínú. Ọlọ́run kó sí inú ni o. Ẹ ṣé. Thank you very much.